Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ káàbọ̀ sí orí ètò wa lọ́sẹ̀ yìí. Ètò wa, ètò yín, àròjinlẹ̀ òwe Yorùbá. Orúkọ mi ni arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Kó tó di wípé wọ́n ó na òwe ti ọ̀sẹ̀ yìí sílẹ̀ fún wa, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní iléeṣẹ́ ìránṣẹ́ Cfrodram tẹlifíṣàn. À ń rọ́wọ́ yín, a sì ń gbádùn yín. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Lórí ètò wa lọ́sẹ̀ yìí, ká má bàa fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò, òwe mẹ́ta náà la máa mú wá fún wa lọ́sẹ̀ọ̀sẹ̀. Nítorí mẹ́ta là á tà á, mẹ́ta là á rà á, nítorí ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé tá a wá yìí. Nítorí àkókò wa lọ́sẹ̀ yìí, láì fi àkókò wa ṣòfò, òwe mẹ́ta náà ni mo mú wá fún wa. Òwe àkọ́kọ́ wípé ìyà àìrí nǹkan jẹ ní ń jọmọdé, ìyà àìní èèyàn ní ń jẹ àgbàlagbà. Òun lòwe àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, ìyà àìrí nǹkan jẹ ní ń jọmọdé, ìyà àìní èèyàn òun ní ń jẹ àgbàlagbà. Òun ni òwe àkọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì a máa wípé kìràkìtà báyìí kò dọlà, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan, orí ẹni ló ń lani. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé kìràkìtà kò dọlà, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan, orí ẹni ló ń lani. Òun lòwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé béènìyàn bá pẹ́ lórí wín, èṣìnkéṣin a máa bá a ná. Òun lòwe ẹlẹ́ẹ̀kẹta. Bẹ́ẹ̀ ni, béènìyàn bá pẹ́ lórí wín, èṣìnkéṣin a máa bá a ná. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Kó tó di pé wọ́n máa lọ lọ́sẹ̀ yìí, mo fẹ́ na àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta nílẹ̀ fún wa lẹ́ẹ̀kan sí i. Òwe àkọ́kọ́ wípé ìyà àìrí nǹkan jẹ òun ní ń jọmọdé, ìyà àìní èèyàn òun ní ń jẹ àgbàlagbà. Òun lòwe alákọ̀ọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé kìràkìtà kò dọlà, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan, orí ẹni ní ń lani. Òun lòwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé bá a bá pẹ́ lórí wín, èṣìnkéṣin a máa bá ni ná. Bẹ́ẹ̀ ni, àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Ẹ má jẹ́ á gbàgbé o, iléeṣẹ́ ìránṣẹ́ Cfrodram tẹlifíṣàn lẹ́wà yìí. Òwe àròjinlẹ̀ òwe Yorùbá yìí ó sì máa ń wáyé ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Ẹ lè darapọ̀ pẹ̀lú wa nípa títẹ aago, tí ó fi jẹ́ pé ẹ ti bá wa dọ̀rẹ́ pọ̀ níléeṣẹ́ ìránṣẹ́ Cfrodram. Bí ẹ ti ń ṣe yìí, a gbà ládùúrà wípé gbogbo ìlàkàkà yín kò ní já sásán. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ń wò wá, ẹ sì ń gbọ́ wa. Ẹ ṣé. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi kò yí padà. Èmi lènìyàn yín, arákùnrin, ọmọ yín, àbúrò yín, Oyewolu Zaccheaus. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo sọ wípé ẹ máa gbé lálàáfíà. Ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.